Dítarónómì orí 4 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 49. Ǹjẹ́ nísinsìnyí Ísírẹ́lì, fetí sí ìlànà àti ìdájọ́ tí èmi ń kọ́ yín láti ṣe wọ́n, kí ẹ̀yin kí ó lè yè, kí ẹ sì lọ gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run àwọn bàbá yín fi fún yín. Ẹ kò gbọdọ̀ fi kún ọ̀rọ̀ náà tí mo pa láṣẹ fún yín, bẹ́ẹ̀ lé ẹ̀yin kò gbọdọ̀ bù kúrò nínú rẹ̀, kí ẹ̀yin kí ó lè pa òfin Olúwa Ọlọ́run yín mọ́ tí mo pa láṣẹ fún yín. Ojú yín ti rí ohun tí Olúwa ṣe nítorí Báálì Péórì, nítorí pé gbogbo àwọn ọkùnrin tí ó tẹ̀lé Báálì Péórì lẹ́yìn, Olúwa Ọlọ́run rẹ̀ ti run wọ́n kúrò láàrin rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí ó faramọ́ Olúwa Ọlọ́run yín, gbogbo yín tí ń bẹ ní ààyè ní òní. Wò ó, èmi ti kọ́ yín ní ìlànà àti ìdájọ́ bí Olúwa Ọlọ́run mi ti pàṣẹ fún mi, pé bí ẹ̀yin kí ó lè máa ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin lọ láti gbà. Nítorí náà, ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n, nítorí pé èyí lé ọgbọ́n yín àti òye yín lé ojú àwọn orílẹ̀-èdè tí yóò gbọ́ gbogbo ìlànà wọ̀nyí, tí yóò sì wí pé ọlọ́gbọ́n àti amòye ènìyàn nítòótọ́ ni orílẹ̀-èdè ńlá yìí. Nítorí orílẹ̀-èdè ńlá wo ni ó wà tí ó ní Ọlọ́run súnmọ́ wọn tó bí Olúwa Ọlọ́run wa ti rí nínú ohun gbogbo tí àwa ké pè sí? Àti orílẹ̀-èdè ńlá wo ni ó sì wà tí ó ní ìlànà àti ìdájọ́ tí í ṣe òdodo tó bí gbogbo òfin yìí tí mo fi síwájú yín lé òní? Kìkì kí ìwọ kí ó máa kíyèsára rẹ, kí o sì ṣọ́ ọkàn rẹ gidigidi, kí ìwọ kí ó má bàa gbàgbé ohun tí ojú rẹ ti rí, àti kí wọn kí ó má bàa lọ kúrò ní àyà rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ṣùgbọ́n kí ìwọ kí ó máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ. Ní ọjọ́ tí ìwọ dúró níwájú Olúwa Ọlọ́run rẹ ní Hórébù, nígbà tí Olúwa wí fún mi pé àwọn ènìyàn yìí jọ fún mi, èmi ó sì mú wọn gbọ́ ọ̀rọ̀ yìí, kí wọn kí ó lè máa kọ́ àti bẹ̀rù mi ní ọjọ́ gbogbo tí wọn ó wà lórí ilẹ̀, àti kí wọn kí ó lè máa kọ́ àwọn ọmọ wọn. Ẹ̀yin sì súnmọ́ tòsí, ẹ sì dúró nísàlẹ̀ òkè nì, òkè náà sì ń jóná de agbedeméjì ọ̀run, pẹ̀lú òkùnkùn àti àwọsánmọ̀ àti òkùnkùn biribiri. Olúwa sì sọ̀rọ̀ sí yín láti àárín iná wá. Ẹ̀yin gbọ́ ohùn ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ẹ kò rí àpẹẹrẹ kan, kìkì ohùn lé ẹ̀yin gbọ́. Ó sì sọ májẹ̀mú rẹ̀ fún yín tí ó pa láṣẹ fún yín láti ṣe, àní òfin 10 nì, ó sì kọ wọ́n sára wàhálà òkúta 2. Olúwa sì pàṣẹ fún mi ní ìgbà náà láti kọ́ yín ní ìlànà àti ìdájọ́, kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin ń lọ láti gbà. Nítorí náà kí ẹ̀yin kí ó máa kíyèsára yín gidigidi, nítorí pé ẹ̀yin kò rí àpẹẹrẹ kan ní ọjọ́ tí Olúwa bá yín sọ̀rọ̀ ní Hórébù láti àárín iná wá, kí ẹ̀yin kí ó má bá ara yín jẹ́, kí ẹ má sì lọ ṣe ère gbígbẹ, àpẹẹrẹ ohunkóhun, àwòrán akọ tàbí abo, àwòrán ẹrankẹ́ran tí ń bẹ lórí ilẹ̀, àwòrán ẹyẹkẹ́yẹ tí ń fò ní ojú ọ̀run, àwòrán ohunkóhun tí ń rákò lórí ilẹ̀, àwòrán ẹjakẹ́ja tí ń bẹ nínú omi nísàlẹ̀ ilẹ̀. Àti kí ìwọ kí ó má bàa gbé ojú rẹ sókè ọ̀run nígbà tí ìwọ bá sì rí oòrùn àti òṣùpá àti ìràwọ̀, àní gbogbo ogun ọ̀run, kí a má bàa sún ọ lọ ibọ wọn, kí o sì máa sìn wọ́n, èyí tí Olúwa Ọlọ́run rẹ fi fún gbogbo orílẹ̀-èdè lábẹ́ ọ̀run gbogbo. Ṣùgbọ́n Olúwa ti gbà yín, ó sì mú yín láti ìléru irin, láti Íjíbítì jáde wá láti máa jẹ́ ènìyàn ìní fún un, bí ẹ̀yin ti rí lé òní yìí. Olúwa sì bínú sí mi nítorí yín, ó sì búra pé èmi kì yóò gòkè Jọ́dánì, àti pé èmi kì yóò wọ inú ilẹ̀ rere nì tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ilẹ̀ ìní. Ṣùgbọ́n èmi yóò kú ní ilẹ̀ yìí, èmi kì yóò gòkè odò Jọ́dánì, ṣùgbọ́n ẹ̀yin ó gòkè, ẹ̀yin ó sì gba ilẹ̀ rere náà. Ẹ máa ṣọ́ra yín kí ẹ̀yin má bàa gbàgbé májẹ̀mú Olúwa Ọlọ́run yín tí ó ti bá yín dá, kí ẹ̀yin má bàa lọ ṣe ère fífín fún ara yín tàbí àwòrán ohunkóhun tí Olúwa Ọlọ́run rẹ ti kọ̀ fún ọ. Nítorí Olúwa Ọlọ́run rẹ ajónirun iná ni, Ọlọ́run owú. Nígbà náà ìwọ bá bí ọmọ àti ọmọ ọmọ, tí ẹ bá sì pẹ́ ní ilẹ̀ náà, tí ẹ sì bá ara yín jẹ́, tí ẹ sì ṣe ère fífín tàbí àwòrán ohunkóhun, tí ẹ sì ṣe èyí tó burú lé ojú Olúwa Ọlọ́run rẹ láti mú un bínú. Mo pe ọ̀run àti ayé jẹ́rìí sí yín lé òní pé lọ́gán lé ẹ̀yin ó run kúrò pátápátá ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin gòkè Jọ́dánì lọ láti gbà. Ẹ̀yin kì yóò lo ọjọ́ yín pẹ́ nínú rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ó sì run pátápátá. Olúwa yóò sì tú yín ká nínú àwọn orílẹ̀-èdè, díẹ̀ ni ẹ̀yin ó sì kù ní iye nínú àwọn orílẹ̀-èdè níbi tí Olúwa yóò darí yín sí.
níbẹ̀ li ẹ̀yin ó sì máa sin òrìṣà, iṣẹ́ ọwọ́ ènìyàn, igi àti òkúta, tí kò ríran, tí kò sì gbọ́ràn, tí kò jẹun, tí kò sì gbóòórùn. Ṣùgbọ́n bí ìwọ bá wá Olúwa Ọlọ́run rẹ láti ibẹ̀ lọ, ìwọ ó rí i, bí ìwọ bá fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ wá a. Nígbà tí ìwọ bá ń bẹ nínú ìpọ́njú, tí nǹkan gbogbo wọ̀nyí bá sì dé bá ọ níkẹyìn ọjọ́, bí ìwọ bá yí padà sí Olúwa Ọlọ́run rẹ, tí ìwọ bá sì gba ohùn rẹ̀ gbọ́. Nítorí pé Ọlọ́run aláàánú ni Olúwa Ọlọ́run rẹ, òun kì yóò kọ̀ ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò run ọ́, bẹ́ẹ̀ ni kì yóò gbàgbé májẹ̀mú àwọn bàbá rẹ tí ó ti búra fún wọn. Ǹjẹ́ béèrè nísinsìnyí ní ti ọjọ́ ìgbàanì tí ó ti ń bẹ ṣáájú rẹ, láti ọjọ́ tí Ọlọ́run ti dá ènìyàn sórí ilẹ̀, kí ó sì béèrè láti ìlà oòrùn kìíní dé ìhà kejì, bí irú nǹkan bí ohun ńlá yìí wà rí, tàbí bí agbúrò irú rẹ̀ rí. Àwọn ènìyàn kan há gbọ́ ohùn Ọlọ́run rí, kí ó má bá wọn sọ̀rọ̀ láti àárín iná wá, bí ìwọ ti gbọ́ tí ó sì wà láàyè. Tàbí Ọlọ́run há dán wọn wò rí, láti lọ mú orílẹ̀-èdè kan fún ara rẹ̀ láti àárín orílẹ̀-èdè mìíràn wá, nípa ìdánwò, nípa àmì àti nípa iṣẹ́ ìyanu, àti nípa ogun àti nípa ọwọ́ agbára, àti nípa nína apá àti nípa ẹ̀rù ńlá, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa Ọlọ́run yín ṣe fún yín ní Íjíbítì ní ojú yín. Ìwọ lé á fi hàn, kí ìwọ kí ó lè mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀. Ó mú ọ gbọ́ ohùn rẹ̀ láti ọ̀run wá, kí ó lè kọ́ ọ, àti lórí ilẹ̀ ayé ó fi iná ńlá rẹ̀ hàn ọ́, ìwọ sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ láti àárín iná wá. Àti nítorí tí ó fẹ́ àwọn bàbá rẹ̀, nítorí náà ni ó ṣe yan irú ọmọ wọn lẹ́yìn wọn. Ó sì fi agbára ńlá rẹ̀ mú ọ láti Íjíbítì jáde wá lé ojú rẹ̀, láti ilé àwọn orílẹ̀-èdè jáde kúrò níwájú rẹ̀, tí ó tóbi tí ó sì lágbára jù ọ́ lọ, láti mú ọ wọlé, láti fi ilẹ̀ wọn fún ọ ní ìní, bí ó ti rí ní òní yìí. Nítorí náà kí ìwọ kí ó mọ̀ ní òní, kí o sì rò ní ọkàn rẹ pé Olúwa òun ni Ọlọ́run lókè ọ̀run, àti lórí ilẹ̀ nísàlẹ̀ kò sí ẹlòmíràn. Nítorí náà kí ìwọ kí ó pa ìlànà rẹ̀ mọ́ àti òfin rẹ̀ tí mo pa láṣẹ fún ọ ní òní, kí ó lè dára fún ọ àti fún àwọn ọmọ rẹ lẹ́yìn rẹ, àti kí ìwọ kí ó lè mú ọjọ́ rẹ pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láéláé. Nígbà náà ni Mósè ya ìlú mẹ́ta sọ́tọ̀ ní ìhà ẹ̀bá Jọ́dánì sí ìhà ìlà oòrùn, kí apá apànìyàn kí ó lè máa sá síbẹ̀, tí ó bá ṣí ẹnìkejì rẹ̀ pa, tí kò sì kórìíra rẹ̀ ní ìgbà àtijọ́ rí, àti pé bí ó bá ṣá a sí ọkàn nínú ìlú wọn nì, kí ó lè là. Bésérì ní ijù ní ilẹ̀ pẹ̀tẹ́lẹ̀, tí àwọn ọmọ Rúbẹ́nì, àti Rámótù ní Gileadi, àti àwọn ọmọ Gádì, àti Gólánì ní Báṣánì ti àwọn ọmọ Mánásè. Èyí li òfin náà tí Mósè fi lélẹ̀ níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Wọ̀nyí li ẹ̀rí àti ìlànà àti ìdájọ́ tí Mósè fi lélẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn ìgbà tí wọ́n ti Íjíbítì jáde wá. Ní ìhà ẹ̀bá Jọ́dánì, ní àfonífojì tí ó kọjú sí Beti-Peori, ní ilẹ̀ Síhónì ọba àwọn ọmọ Ámórì tí ń gbé Hesbónì, ẹni tí Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọlù lẹ́yìn ìgbà tí wọ́n ti Íjíbítì jáde wá. Wọ́n sì gba ilẹ̀ rẹ̀ àti ilẹ̀ ogun ọba Báṣánì, àwọn ọba Ámórì méjèèjì tí ń bẹ ní ìhà ẹ̀bá Jọ́dánì sí ìhà ìlà oòrùn, láti Aroeri lọ tí ń bẹ létí àfonífojì Anoni, àní dé òkè Síónì tí í ṣe Hámónì, àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ nì ní ìhà ẹ̀bá Jọ́dánì ní ìhà ìlà oòrùn, àní dé òkun pẹ̀tẹ́lẹ̀ ní nísàlẹ̀ àwọn orísun Pisga.